ilé ta là ń lọ ta là ń lọ ọ̀dẹ̀dẹ̀ ta là ń rè ta là ń rè ó di ilé Bùkọ́lá ó sinmi kájọ lọ sinmi kájọ lọ ó sinmi kájọ lọ sinmi kájọ lọ ó sinmi kájọ lọ ó di ilé Bùkọ́lá ó sinmi kájọ lọ. Orí tí yóò dádé inú agolode ní tiwa o ọrùn tí yóò tẹ̀ pa lẹ̀kẹ̀ mú nínú agolode ní tiwa o tó Olódùmarè ọba tó ọpẹ́ f'Olódùmarè ọba tó tún jẹ́ kẹrọ́jọ́ tó ní o kábí ó mọ̀mọ́ sí o kábí ó mọ̀mọ́ sí o kábí ó mọ̀mọ́ sí ọba tó ọmọlẹ̀ Bùkọ́lá Rónkẹ́ Rúùtù Alárìíkẹ́ máa tilẹ̀ lọ́dún nǹkan màmá Victor gbéra ńlẹ̀ kó dìde màmá Olúfẹ́mi lé ló bá wà ní owó òde ẹ̀ǹkúlé ló bá wà ní owó òde o bí yàrá ló bá wà ní owó kankan lé mọ́ gbọ́ wìnìwìnì ọ̀rọ̀ lẹ́nu èmi ìgangan okó ọjọ́ bí òní o n ò porí rẹ síkú o bẹ́ẹ̀ ni wọn ò pè sáyé ìdá ọjọ́bí rẹ tó dé náà ni mo ṣe ń porí rẹ kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ mo ní kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ àṣẹ ìsàmọ́dún o àyà Bíọ́lá o àyà Bíọ́lá Olúmídé Timothy nìbàdàn náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́ Alárìíkẹ́ mọ́ gbọ́ o wà á pẹ́ láyé o kò gbó bí olúgbógbó tìrìgbò o kò gbó bí olúgbógbó tìrìgbò ọmọlé ti Gbádébọ̀ ọmọlé ní Iléṣà náà ni mò ń porí lọ́wọ́lọ́wọ́ o ọmọ Grace ọmọlé lẹ́kìtì okú ọdún okú yẹ̀dùn ọmọ ní fọdún èyí sòpin lágbára Ọlọ́run ọba ara pápá lábẹ́ tùbí kìjà lábẹ́ ẹ̀sìn happy birthday to you o Bùkọ́lá ti sọjọ́ bí ló ní mo wá kí kórí jẹ́ ọpẹ́ o kó dàgbà kó dògbò lọ́lọ́lọ́ wọn bá a ṣe ìsàmọ́dún o kò gbó bí olúgbógbó tìrìgbó kó gbó bí olúgbógbó tìrìgbò kó tún wá gbó bí àwọn gbàkan èyí tí wọ́n fọmọ wù Sunday ọ̀run jọ́sí bí lówó wáyọ̀ tó wà dókínì ikú ní bàbá lòdì àyà fún wọ́ àrùn níbẹ̀ lòdì àyà fún wọ́ ìbànújẹ́ ní bàbá lòdì mama Victor mama Olúfẹ́mi àyà fún lágbára lọ́wọ́ ọba ire lo ní oríire àfire Alárìíkẹ́ mọ́ gbọ́ o ó ti sọdún inú owó o ó ṣe tẹ̀mí sí nínú ọ̀la nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ mọ́ wá ní kò gbéranlẹ̀ kó dìde gbéranlẹ̀ kó dìde ó dìde àwọn kan rẹ̀ aya wọn nìbàdàn mọ́ gbọ́ o Ìbàdàn lé Olúyọ̀lé o Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjẹgbín ó mẹ́bẹ́yìn lọ́ọ́ máa fẹ́ ìbújẹ́ kára wọn máa fi kára wọn fọ́ọ̀rì ìmú Ìbàdàn mọ̀jàmọ̀jà tó fi kára wájú lẹ́rú Ìbàdàn ló Òjó ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lò ológbòjò kẹrin lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà mẹ́bà kí wáyé ká mọ́ lárùn nǹkan ìjà gbọ́rọ̀ lárùn Ìbàdàn àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó sáré o ẹ̀yin lọ́mọ Olúpìmọ̀ dẹ́sọ bọ́yọ̀ kí ọmọ àríkèyọ gbọ̀ngàn òjò láró mi wẹ̀lẹ̀ àrólú mẹ́bí kẹ́mi wádìí kí àmúṣẹ ìyọmọ oníkẹ́yìn gẹ́dẹ́ eégún di mẹ́fà lè kó lé èmi níṣẹ́ tóbìnrin ò máa wo pàká ló di mẹ́fà nígbà lẹ̀ kí níṣẹ́ tóbìnrin ò máa wo ẹ̀wù di mẹ́fà mo lù ú gbogbogbogbogbogbogbò ẹ̀wù àṣegúngún bó ti lù ká mi lára bí àjèrè tó bá ń sọ pé bàdàn tí ó fojú lówó ẹ wí fún wọn pé bàbá tiyín ló mú bàbá tiyan lẹ́rú lójú ogun ọmọ agbẹ́gì mọ́lẹ̀ ti béèrè jà ọmọ agbẹ́gì mọ́lẹ̀ ti béèrè jà ọmọ agbẹ́gì mọ́lẹ̀ ti béèrè jẹ̀ ní ara lè Olúyọ̀lé o iwájú ológbòdò ìgbégún ni ẹ̀yìn ológbòdò ìgbégún ni ọ̀tún ológbòdò ìgbégún ni òsì ológbòdò ìgbégún ni mọ́wókè èmi ò ríbi tí wọ́n gbégbé légún sí mọ́ ológbòdò sọ́bọ̀ yọkẹ́ ọmọ àrígbéyọ̀ gbọ̀ngòdò láromi wẹ̀lẹ̀ àròlù okó ọdún o aya wọn nìbàdàn okú yẹ̀dùn ọmọ ní fọ́ọ̀dún ìsòpin lágbára Ọlọ́run ọba mo wá ní ọjà ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ o kó ọjà ṣe wàràwàrà kí n bọ́dé pàlọ́ bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀ṣà ní sẹ́lẹ̀ o Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ díẹ̀díẹ̀ lóbi báwọn ròkìtì ọ̀fọ̀n nílé àwọn bàbá tó bí ọlọ́mọ bẹ́ẹ̀ yìí lọ́mọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ ńlẹ̀ ọmọ olóbì kan wọ́wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ èyí tó fẹ́ tẹ ní àwọ̀sẹ́rù ẹ̀ ní o èyí tí ò fẹ́ tẹ ní àwọ̀sẹ́rù oníṣẹ́
iṣẹ́ bóníṣẹ́ bá mú tiẹ̀ ròkun bọ́lọ́nà bá mú tiẹ̀ rọ̀ṣà ẹ̀yin lọ́mọ olóbì kan ajá sówó ẹni jáwóró kan ẹgbàá kan ni ẹni já méjì ẹgbàá méjì mo lẹ́ni já mẹ́wàá lórúkẹ owó ńlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ àṣẹ ìsàmọ́dún o mo lọ́dún ayọ̀ ọdún dùnú ló mọ̀ báwọn ṣe lágbára ọlọ́wọ́n bá orógbó ló ní kó gbó òbí ló mọ̀ ní kó fi kú dànù ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn mo wá lódì ilé àwọn yèyé tó bí ọlọ́mọ Èkìtì yá o ńlẹ̀ ọmọ olókè méjì ọmọ olókè méjì ọmọ olókè méjì tọkọtabo lórí àgbà òkè làbọ̀bà kú ọ̀lú ayé pé tá lẹ́ni tí ọ̀pọ̀ bá rè dí àgbọ̀n nílé àwọn yèyé tó bí ọlọ́mọ mẹ́bẹ́yìn lọ́mọ olókè mẹ́rìndínlógún o mẹ́ta dúró bọ mẹ́ta bẹ̀rẹ̀ bọ ọkọ tó kù lẹ́fí gbódó ńlé àwọn yèyé tó bí ọlọ́mọ máa sọ yẹ kó tó sòrò ọmọ àsọ yẹ sòrò ọmọ olókè mẹ́rìndínlógún o ọmọ olókè méjì ọmọ olókè méjì ọmọ olókè méjì takọtabo lórí àgbàṣe ìsàmọ́dún o mọ́ ọlọ́dún ayọ̀ ọdún dùnú o ló mọ̀ báwọn ṣe lágbára lọ́wọ́ ọba Bùkọ́lá ò ní báwọn náà já wérewére o mọ̀ ní báwọn náà já wàràwàrà àyà Abíọ́lá mo la ṣe ìsàmọ́dún o àṣẹ ìsàmọ́dún o happy birthday to you o mama Victor mama Olúfẹ́mi tí sọjọ́bí lò ní mo wá kí kórí jẹ́ ọpẹ́ o kó dàgbà kó dògbó lọ́lọ́lọ́ wọn bá. já ṣe mọ́ o kò ní já ṣe mọ́ ọdún yìí o kò ní já ṣe mọ́ ọdún yìí kò ní já ṣe mọ́.